àtọ̀ká mọ́dé orí mi àfìrè ọmọ òjé ń pe tí wọ́n máa rántí wọ́n ẹbí òjò. Gbogbo èrò tí rẹ̀ ṣàkíyà kí wọ́n o. Àwọn ọmọ ogun ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Ọmọ bí o sí onírè àròpọ̀ kò sí onírè àyènà. Kò sí onírè àní mẹ́rin ṣẹ́gẹ́lẹ́ ṣáájú o. Ìrìnà mọ̀ wọn mọ́kọ wálé. Èmi náà ò ní mú ṣùgbọ́n fọlágbẹ̀ẹ́dẹ ni. Ọmọ bó o fi ná ń wá lóò ṣeun. Bó o fi ná ńkọ́ ń wá lóò ṣeun. Fina ń bẹ̀rẹ̀ náà lágbẹ̀ẹ́dẹ. Fina pálágbẹ̀dẹ ò pa fina ńkọ́. Àtọlọ́kọ́ àtàládà wọ́n mọ̀ wí. Wọ́n mọ̀ ọ̀rọ̀ lọ́nà òkò wọn bàbá wọn ti mẹ́rin jẹ níwájú ẹlẹ́rìn. Onímọ̀ọ́kàn máa tọrún bẹ́ẹ̀ bí alẹ́. Ara lágbẹ̀ẹ́dẹ ọmọ onírè èso àpètọ́ ọmọ òwúlẹ̀ ewúwo. Ẹ Ṣakí nílé o, ọmọ Ògún òrọ̀ kín. Ṣakí nílé o, ọmọ Ògún òrọ̀ kín. Àgbẹ̀dẹ òrọ̀ bàbá ológun òkàrẹ́. Ṣakí nílé o, ọmọ Ògún òrọ̀ kín.